abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi ibikibi to ba wa ni oruko Jesu wa ri anugba amen owo olorun ati agbara re oya ko sawari e amen wa wonu ogo amen wa wonu ola amen wa wonu ogo amen wa wonu ola amen wa wonu ogo amen wa wonu ola amen gbogbo irupe awon agba lagbo ara re oya jade amen ora anugba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop gbaremu idiobi airport area ni ilu Ibadan gbogbo eyan e tun jade e ma bo oyo alaafi e ku alejo baba sebi oba de isoje alagbara ka so ma binu oyo atagbegbe titi ayera ye seto lati ku alawa iranlowo la to ke wa ma so kale pelu owa agbara la olorun igbe baba sebi oba to nsise mi ati se yanu nu aye oni pojupo ode owo lu oyo alaafi wa o gbogbo eniyan tu yaye jade e ma bo ni lati golu grammar school oyo nibi soja alagbara lodidi ojo meta gbako bere latojo Wednesday 20 Thursday 21 ati Friday 22 osu ta wa yi soje mbere lago mere role lojo meta ta iranlowo to nilo lati ke wa fun itusile idande aluya aseyori atagbega ni gbogbo ona apostle SMO Mustafa JP baba sebi aba atawon woni kankankan lo nbo ni bi soji yi o oyo for Christ 2021 go bale wa daju daju won ma celebrate e lodun igbebe alagbara nla iyanu ti o yi pada eyin ni ko se elomiran mo gbadura fun iranse to ngbo mi to wo mi aye re ma fohun amen gbogbo agbara ti mo nti oju ala wo aye niyan to mo nse akoba fun irin ajo eniyan loruko Jesu ko ni nipa lori re amen Jesu oluwa wa amen ati wa ni abala ala bayi ala ti o wa nbi iranse yi won lawon lala loju ala re olori pe o ha sibi kan ko ri oko lati tesiwaju o ni kan lo wa nbe sugbon ni keyi olohun ri pe oko kan wa nbo igba ti o da oko na duro o wa ri pe aburo baba ohun lo drive oko na o de ko family re sinu oko olohun wa be olohun a so fun pe ko n wole ohun si wole lati ba won joko oni bo se wole ohun de gbe akara oyibo meji dani oni won wa so fun pe ko fun je ninu kan to wa lowo ohun ikan je normal cake amo ekeji won ya bi amefe love oni e to je normal wa yen ohun wa ge fun won won de je mo lowo won tun ni ko mu ekeji wa e to je bi amefe ko to ge fun won oni iye lo ko lati ge fun won ori eyin ni lo wa boya ko n ge tabi ko ma ge oni be ni o ba taji alai ni lo adura o ma gbadura isele to ma sele ta fi di pe wa ma gbe ni ile ebi abi ni ile ara oni lo ko gbadura loruko Jesu iru isele be ko ni sele si o amen ori pe nti alaye n so fun won niyan a wa di pe ebun ogo to wa lowo omo eyan ti ba mu ile aye re dun ko mo di pon gba lowo re number 2 ko mo di pe won gba igbeyawo lowo re iyen ni cake akoko ni to ma mu aye re dun ebun niyan ekeji o na ni igbeyawo to farahan bi ife so o nilo adura ki o lo ba olorun soro oluwa gbogbo agbara to ba so pe ohun fe ko ba mi abi to le sele to le ma mu ki n gbe ile ebi kaakiri oluwa mo je o sele to ba temi ni woni ma mura lati sise
ati lati te pamose ko mo ba di pe wa woju eniyan loruko Jesu won o ni gbebo lowo re amen number 2 iranse lohun lala loju ala re ala itumo re jora won olohun ri pe ohun lo sibi pejopo kan ero si po nbe olukuluku ni won bo bata won sile olohun na wa debe ohun na de bo bata won sile pa to ma jade bata ti enikan lo sonu o ko te lomi o to da pada wa tori pe ki se ti e oni lo adura itumo kan na ni o fe jo bata tumo si oko tabi iyawo na pata da ti ko bata ti e lo o gbadura gidigidi ni o ko mo ba di pe won fi bujoko da o lamu ni ile aye ko mo ba di pe gba oko mo olowo elei oni lo adura loruko Jesu ogun aye oni bori e amen bo ti so itumo alaba ijo kan to ba laru alabe wa gbawe wa de ka Psalm 45 lati fi bebe adura ni ori e gbo mi dada bi won ba gbagbo loruko Jesu gbogbo ku to fe toju ala wole loruko Jesu o ya ko pare amen wa ri anuba amen o dara fun o amen Jesu oluwa wa amen Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ ibele mi olorun Olorun to po ni pa ti agbara Olorun mo gbadura fun gbogbo eti to ngbo mi ati oju to nwo mi mo pa ni ase gbogbo ta pe ni agbara odaju to ba lo fe yo lenu loruko Jesu orun ma bawi amen emi o mo taye ti fi pamo si agbara re ti o je olalafia ati wa ninu awe ati adura oni lo di ojo keji ninu awe ati adura ye mo pa ni ase ni oruko Oluwa to daye ati erun gbogbo agbara ti aye ti se lojo ti abu ara re ti o je olalafia mo pase o ya jade amen mo boya wa le kore irugbe aye o jade kuro lara mi irugbe ota o jade kuro lara mi loruko Jesu o jade kuro lara mi jade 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 irugbe aye Irogbe aye o jade kuro lara mi Irogbe ata o jade kuro lara mi Loruko Jesu o jade kuro lara mi jade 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 Loruko Jesu gbogbo irogbe awon agba ni agora re mo pase o ya jade amen o ya jade amen o ya jade amen o ya jade amen wari yanu amen yesu oluwa wa amen loruko jesu wari anu gba amen agboro mura si adura ka di amure tori pe adura o na ni agbara wa awe o na ni agbara wa lati di wa lamure tori pe ogun aye le be eyan ba gbenu aye to ba laye koja to ba mo tan pe ni aya mo pe aye le en ti o ba gberu re lati se asiyori o na gbodo le a be olohun to le lati ti leyin lati gba lowo agbara aye tori pe ile aye ta wa yi ile agbara ni sugbon mo wi fun bi iwo ba gbagbo ogu aye ko ni bori re awo ewo abadaya awo eriko ri kan lo ni awo ese keta de ni ogun verse 17 lawo nbe obadaya e ba mi ka kilo wi sugbon igbole yo wa lori oke sioni gbogbo to wu ko ma da olamu ni ago ara gbogbo to wu ko ma le oka akiri gbogbo agbara to wu ko ma yo lenu o ni igbala yo wa lori oke sioni yes yo si je mimo o de ba je mimo yes awon ara ile Jacob yo si ni ni won gbogbo ara ile Jacob ni won pada ni ni won gbo mi dada awa je omo irugbe ile Jacob ni won igba ti iwo ba ti ja jogun pelu Christi ati suopo so kan ninu Christi o ti di iru omo Abraham nitori na gbogbo ti aye ti gba lowo re loruko Jesu o ya gba pada amen ogbodo je ogun re pada o ti aye ti gba lowo re opolopo edaniyan ni ba je kan laye sugba aye ti gba kan kuro ni owo re won de so di alai mo se gbo mi dada bi iwo ba gbagbo ni oruko Jesu gbogbo ti aye gba kuro lowo re o ya gba pada amen number 2 o ti aye fi pamo ti ago ara re e tan fi yo lenu loruko Jesu o ya jade amen won kan be e to je pe aye ti pa kan mo si ara won ko si to le se ko si ona to le ko ti o to ko je o ba se ni yara okokun nibi ti won ti ri o rara
won mo tori pe won ti fi nkankan si ara re to ma fun won ni report to ba ni plan o ma fun won report iru awon be to ba ti le pago kankan si ara won iru awon ye won ni asiri mo ati lati yori o ma le to ba plan kini kan won ti mo won lo kabu jae won ni je ki kan yen ko se iru gbe awon agba ni e gbo mi iye okan to ba gbagbo ti abi e ba ni chuma to ba fi ese jale bi mo se nsoro yi loruko jesu iru gbe ko jade amen tori pe eniyan ma wadi eniyan eniyan ma wadi aye eniyan ma rin ajo lori eniyan kan ba le ri mu won a tun de eniyan lati ba je olusore iru awon be won a ma mo pe o da be ni pe nkan kan wa pelu awon gbo mi dada to ba nsele si o to ba da wa nule wa ma feel e bi enikan wa nule te jo wa nbe to ba tin sele be alanyan leyin ni iru awon emi yen na ma npe ni monitoring spirit iru emi to ba monitor eniyan o ko te ba fe se to ba ile wa nbe o ma monitor e a kabu jae kun je ki kan yen o sele gbo mi iru gbe awon agba ni gbo mi bi wo ba gbagbo mo pa ni ase o ya jade amen o gboro bo lori awon kan won patapata ki iwo ko wa wonu ogo lo tori pe ogo olohun wa lara re o de ki se eniyan lasan oluwa ko awon akosile lala fun iwo gbo mi bi iwo ba gbagbo loruko ti baba ati ti omo ati ti emi mo gbogbo eto re ti aye gbese le o ya gba pada amen ya nu gboro sele lo sey mi mo boya ororo re nbe lowo re to fi anoint ara re ko to jade mi mo boya o ti gbagbe abo gbagbe se nbe lowo re e ja lo tinu we mo bo wa nu we Isaiah chapter 43 verse 18 and 19 e gbo ti oluwa wi aso tele re fun ose yi e ka jade fun mi yes e ma se ranti nkan ti saju mo mo ranti awon wahala to wa ka to wonu adura life mo ranti mo gbogbo idoju ko re mo ranti mo promise and fail mo ranti mo wahala to nse o mo ranti mo mo ranti awon wahala ti doju ko ohun atijo ni iyen ti ko ja lo yes ati nkan ti atijo ati nkan ti atijo e ma se ro won iru awon ogun to ti ja baba to bi olomo iru awon ogun to ti ja mo re ma se ro won ma ranti mo yes e ma se ro won e ma se ro won kiesi kiesi emi o se otutun kan oluwa na o ma se otutun kan nu aye re lo se yi ni yo hu jade loni loni ojo monday lo ma hu jade e ki yo mo bi yes lo ta lo ta emi o la ona kan ninu agiju emi o la ona kan ninu agiju gbogbo yi ti ona dima e tewo yin bayi gbogbo yi ti ona dima ni oruko jesu ona yen la pada amen ona ma la amen ma la ibi to ro pe ko so na won fe lana fo ibi to ro ko si anu anu fe fo ibi to ro ko si oju ere fe fo yi tare fe yi pada olo fe ran lowo fo o fe connect ye lo se je ki oro ye ko wa lowo e mo pade ase e ti o si o lanu o ya lo pade amen oh my god o ya lo pade amen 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 sare mu die be fi si atari re mu die lo oro yen fi si atari re mu die be fi si atari re ma toro ba ya kanda ba hota pushara le da ma toliva and ha shelia era buna sana ya ha e la ma kona ba ha mo pade ase ni oruko jesu asojure re ase anu o ya ko wo aye re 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 o ya gbe re yo de dara fun jesu oluwa wa amen toju apere wa gbo yen o mo ma ran oro si tori pe agboro gbadura mo de mo pe loruko jesu adura re ma gba amen sugbon engineer ka to gbadura ba mi je ka gbo eri eri ta ba ti gbo eri yen ka wa gbo lu adura lo ki lo ja si eri God bless you. Amen. Yo dara fun yin. Eleni eri te fe so fun wa. Beni sir. Je le fo aluruko yin. Oruko mi ni Adegoke Buki. E bo so ke. Adegoke Buki. Lati Ijebu Itele, Ogun State. Ni to lo ate fun yin.
Oluwa se nkan to po fun mi because program yi mi o ko bi ara si mo je nkan to ke nkan kankan but awon ti mi o te expect pe ye kan so fun mi nipa program yan be si ni so fun mi pe mi na si be si ni gbo ile owuro te ba de ti so wi pe apere gbagbo emi na ma ro mi sinu awon ike ma n gbe si waju mo sa ma n gbo program yan ma ro mi sinu awon ike ma n gbe si waju ma mu ma n jade ma pe olorun ti bi oba emi na n jade lo o wa di ojo kan mo kan de pe mo so loju orun yen mo ri pe mo wa lala lala ti mo la yen mo ri pe ofa ba mi loju orun yen bi mo de se lala yen tan omo mi kekere bi omo odun meta o kan ke mo mi mo se ni kin da lohun ba pe kilode mo kan de jide ti mo jide joko pe won ni ogodo lala igbin alaburuku mo to be se ni la igba to gun fe sele si mi kon lara lara yi bi mo kan se gbo gba mi o mo pe ifan yen se wa o nkan bi to fo ni mo joko bayi mi o so ara mo kan gbo gba laya mi mi o kan le tonu ara mi mo ni o mi kan still fun pa sibe ni mo wa duro pe ki lo sele si mi yi ki ni le yo fa ni fe pe le ni ba sa ri pe omi se bi oba ti mo ba ni olaun se bi oba gun yan nbe won je je ki mi na je ri o ba sa ri pe omi yan lojo yan lo mi yan mo mu igba ti mo wa mu omi yan ton mo tun ba ya mi o wa oke sa mo sa n gbadura sibe na sibe sibe na mo ti pe dadi mi mo pe awon egbon mi kankan pe nkan kan bayi se mi o mo bi to fe ja se osugbon mo nigbagbo pe to pe looto ise bi oba yi ti o lo nkan kan mo to je pe omi yi na lo lo bo se so o mo mo gba sise fun mi mo sa be si ni lo mi yan mo gbo yi oju eyan lojojumo lojojumo suddenness a bi nkan yen to je pe ti ma fe wo egbe bayi o yi ma yi o bayi mo kan de ri pe o lo ko si nkan kan to se mi mo lati keke ke mo de ma fi pe nkan kan fun na wa ni ofun mi ti mo fe po bi igba ti igbale nkoyan lo fun ti mi o ri po but lati igba ti mo ti wa lo mi yẹn ti mo dẹ lo nkan yẹn bo se lo niyan o ti lo niyan o se lo mi ti e feel e mo ara ato mi feel anything nipa e ara wa o gba ato nikan yi o ati ojo yẹn mo wa pinu pe ti olorun ba se ti mi o lo le babalawo ti mi lo le onisegun ti ogun yi ise ma lerin ati gba yen mo so erin yen e so sita e pe alaye na message na e pe mo de run try best mi gbogbo nkan te ba ni ka se but mi o ri mo ti kokko wa igba yen na mi o ri ni mo wa ni jokijo ti ba tun wa to ye mo se ni kan ba mi wa ojo ti mo le teso je ki gbadun eya e ma ko gbadun afun mi agba olorun ko so kale wa ogun ti seku ni gberimo lati lo ogun yan ni gberimo wa ma po si ni gbogbo ba gboro re to ba ti gbagbo oran ya won lenu jesu ilo jasi ewe ewe oruko yin ati bi ti e tin pe oruko mi ni Cecilia lati ile Ikorodu lati Ikorodu bẹẹni sa nílé Èkó kini toluwa se fun yin nkan toluwa se po arọwọ ọlọrun paapaa lori aye bọdá kan ni adugbo wa nbi bayi dadi bọdá yẹn ma n mọtí káàkiri ni bọdádi infact ìgbésí ayé òwú yàn débi tó máa wu ọlọrun bọlẹnu ìgbà tó ti ń gbọ programu yin dadi ìgbésí ayé bọdá yí padà òun ló rí tódúsì yin sí wa dadi òun ló ní ká máa gbọ programu yin ìgbésí ayé bọdá yí padà o dẹ̀ ń tẹ́ pé kò mú ifá tó tó máa yẹ nǹkan tó mú ọtí dá tó máa fíìsì fún ní báyìí dáde. lẹ́nu ìgbà tó ń gbọ́ prógrámù yín dáde mo bá bọ̀ dáì mo bá yin ọlọ́run. ifá tó tó máa ń nìkan bá ìṣẹ̀lẹ̀ gánà ẹ̀wò ẹ lọ máa gbọ́ bàbá ṣe bí ọba ẹ lọ rọ òróró kẹ máa gbọ́ kẹ máa bá máa gbàdúrà sí kẹ máa lò ó ẹ wò òun dájú pé nǹkan yẹn máa lọ ó máa disappear. hallelujah. ó dẹ̀ ń yan ọwọ́ ọlọ́run mo ní ọlọ́run mo gbọ́ ọlọ́run ṣe ohun tó pọ̀. ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára. kábíyèsí. tó ń tinú afẹ́fẹ́ ṣe ìyanu. lórúkọ jésù ogun tó sẹ́kù ní gbérí mọ́ lórúkọ jésù. iṣẹ́ ọkọ rẹ̀ á dìde. ayé rẹ̀ á dìde. gbogbo ẹ tó gbọ́rọ̀ rí tó gbàgbọ́ ayé wọn á dìde. ó máa ní ìtumọ̀ 2021 ọdún àríyá ni. jésù olúwa wa. ìwọ lè rí bọ̀ máa mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ́. gbọ́ mi ìwọ ọ̀rá sẹ́yìn bíbélì lóyún ó sọ ohun tuntun tí ó wù jáde lórúkọ jésù ohun tuntun ó yẹ kó jẹyọ nínú ayé rẹ. ìwọ mò ń bá wí mọ̀mọ́ bàbá gbọ́ mi tí o bá gbàgbọ́ ìwọ yóò rí ògo ọlọ́run lórúkọ jésù ọ̀run so tuntun nínú ayé rẹ. lórúkọ jésù ọ̀run so tuntun nínú ayé rẹ. bóyá gba kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ gba kọ́kọ́rọ́ ilé ẹ̀ gba kọ́kọ́rọ́ ọmọ gba kọ́kọ́rọ́ ògo o ti rí bẹ́ẹ̀ sáré pariwo olúwo so tuntun fún mi ó rí pé january la wà yìí january ó ti ń lọ díẹ̀ díẹ̀ olúwo so tuntun fún mi sáré àdúrà. orúkọ jésù orúkọ jésù Mimo!
bari sare kori so tutu fun mi lado yi o baba mi ma so tutu fun mi lado yi o alagbara o ta ni ri mi yo lanu ha ko ma le pade mo kidana pe kata ni wa sapojo o ya so tutu fun mi lado yi o baba mi ma so tutu fun mi lado yi o alagbara o ta ni ri mi yo lanu ha ko ma le pade mo kidana pe kata ni wa sapojo loruko jesu ota re ma sabojo amen ki osu yi to pari loruko jesu ota re ma sabojo amen ti o ba gbogbo loruko jesu won ba odupe amen sare pari wo oluwa so tutu fun mi je ka won eniyan parapo je ka ba mi dupe losun e so adua oluwa jesu oluwa jesu oluwa jesu eh mi bo amen Alarun to po ni pa ti agbara ti mo nda wadua loruko Jesu ti Nazareth o ya ko nda wadua re amen enu ara re lo fi bere ohun ayo ohun otun loruko Jesu orun yoda re fun amen ni o ne mo gbadua ni oruko Jesu ti Nazareth mo larun yoda re fun amen ogbodo ohun ayo lo se yi ogbodo ohun idunu ogbodo ohun ti o pa olerin ayo loruko Jesu orun ma yo die fun amen orun ma connect ye amen wa do ninu amen lo le dara fun amen Jesu oluwa wa amen loruko Jesu oro re adayo amen eyin ti oyo e ma mura sile gbogbo e te gbe oyo ati agbegbe re ka jo gbadura ose ina ni program alagbara na ti a fe wa se ni ilu oyo oluwa lo palase lati gbe awon program yi kaakiri mo de mo wi pe eni to da aye ati orun loruko Jesu o ma la koja amen mo ni o ma la koja amen ibo la o ti pade a ma pade ni Ladigbolu grammar school ni ona owode ibe lati pade ni ilu Oyo feed yen lati pade ni ojo Wednesday Thursday ati Friday on the 2021 and 22 o se yi ka jo gbadua ka pade lago merin lago ma pade titi di ago meje wakati meta ni waju oluwa wa gbo gbogbo agbara to ba ni ko mo ri mu loruko Jesu agbara yen dasan amen oh my god mo ni agbara yen dasan amen oro abe owo amen so orun meje ti apete monday meje ti oluwa palase to ma se lododun one lagbara olorun akase adura yen e mo gbagbe e mo ma wa nbe a jo gbadura loruko Jesu ti Nazareth mo kede ayore o ma te olowo amen ti onla Tuesday a o pade ni apata yen nikan ko a o pade soka a o de pade ni olunloyo ni oruko Jesu wari anugba amen akoko kan na ta se tele ko yi pada e gbo mi e to kan be e to sapamo bi oluwa ti be ti emi re wa de waju oluwa ti emi duro wa gba eto yen amen o ma gba loruko Jesu amen wa gba loruko Jesu amen wa gba loruko Jesu amen yo de dara fun o amen e ko number e sile fun ebe aduro atabi ibere 0704178019 loruko Jesu wari anugba amen send the message so relay 0808208888 gbogbo eto re nibi to hamo oro agba fun o amen bolo ba fi si olokan lati support program yi lati support a program to nlo lowo lowo eyi ti se ti soji ta fe lo se to lo ba fi si olokan lati support e lati se da me wa re ibolo ba se si ko number sile 3032670285 a
agbe Mustafa Solomon Moses jade le Fort Bank bi Oluwa tin bete mi e wa loruko Jesu wa re ni ayo amen. Oh my God, money ware ni ayo. Amen. Bi o se le yo ware ni ayo. Amen. Kolo wa connect e. Amen. Eyan lojo bi oni ati ete se wedding anniversary mo gbadura loruko Jesu agba Olorun yo wonu aye re. Amen. Olorun ma dun ninu. Amen. Yo ya o lenu. Yo le dara fun o. Wari anugba loruko yo wa se bi oba. Amen. Ki pe happy birthday and happy wedding anniversary loruko Jesu ware ni ayo. Amen. Yo wa de ya o lenu. Amen. Gbadura gbogbo to ba lo bi apere igbagbo agbara to nbe nlo je Jesu oya ko ya ti mimo amen gba lo ko wonu e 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 gbagbara oya gbagbara oya gbagbara oya gbagbara oya gbagbara oya gbagbara ase ina lati orun wa loruko Jesu ko wonu apere igbagbo yen amen gbogbo ti o ba lo fun laye loruko oro ada Olorun amen ma la koja amen yo ti se agbara yo se tu sile yo se dande wa rowo Olorun mo wa gbadura fun o loruko Jesu alaanu re to ti sa lo ti pe ti pe ti pe oya ko ma pada bo wa amen oya ma bo wa ma bo wa ma bo wa ma bo wa ma bo oya ma bo oya ma bo oya ma bo amen gbo eyin te di what is asinu loruko Jesu were lo ma bi ma amen gbo e to npe ni agan a o ni pe o ni agan mo loruko Olorun ada Olorun wa de ri anugba yo le dara fun o be ni yo ri ko lo se bi oba ni won le ri kan wa re ni ayo mo ni wa re ni ayo gbo ra jade o le ti ri be ko le yi pada Jesu Oluwa wa amen ma fe ko se nkan kan pelu igbagbo fi owo re saya bayi fi owo re saya bayi ko wa wi pe emi gangan le ri kan ìrànlọ́wọ́ la tó kẹwàá máa sọ kálẹ̀ pẹ̀lú ọwọ́ agbára ńlá. Ọlọ́run ìgbẹ́ bàbá ṣe bí ọba tó ń ṣiṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ayé onípojúpo. Ó dé owó lu Ọyọ́ aláàfin wa o. Gbogbo ènìyàn túyáyẹ jáde ẹ máa bọ̀ nílẹ̀ dìgbòlu grammar school ìlú Ọyọ́ níbi ìsọjí alágbára lódìdí ọjọ́ mẹ́ta gbáko bẹ̀rẹ̀ látọjọ́ Wednesday 20 Thursday 21 àti Friday 22 oṣù tá a wà yìí. Ìsọjí ń bẹ̀rẹ̀ láago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Ìrànlọ́wọ́ tó nílò látòkè wá fún ìtúsílẹ̀ ìdáǹdè àlùyọ àṣeyọrí àtàgbéga ní gbogbo ọ̀nà apọ́sù ẹ̀sẹ̀mọ̀ Mustafa JP Babaṣebíọba àtàwọn wòlíì kankan kankan ló ń bọ̀ níbi ìsọjí yìí o. Ọyọ́ fọ́kàn
ọdún ìgbà bẹ́ẹ̀.